kó pàdé àbílẹ̀ rẹ̀. Ọ̀dà dúdú nílẹ̀ jẹ́ ìwọ̀n wọ́n lè sóòótọ́ rọrùn. Ẹni bá máa gbé ó bá mi dárò rárá, ẹni má dùgbò rárá o, ó bá mi dárò fòsì. Ẹni mọ̀ lè gbé ìlébé, ó bá mi dárò rárá. Ẹ máa kú dárò. Ẹ kú dárò, wọ́n lè so, bàbá mẹ́rin gbòòrò lù. Alẹ́rẹ́ fún ẹrúkú, ọlọ́pàá fọ́ọ̀rùn. Ọ́fíìsì kìláàbà, àbàgbàdo mọ̀kúlẹ̀mẹ̀. Ẹ tún wá fi mí, ẹni dàrú lọ́rùn, ẹ mọ̀. Pépà àpèjì ìlókù, wọ́n ní oṣù mọ́dọ́rù tó sọ̀rọ̀ rere. Bàbá wa, wọ́n ní oṣù tó lóògbé. Bàbá dákẹ́ni, á ṣe mélòó lẹ́yìn yẹn. Bàbá máa wẹ̀yìn bó bá ti dọ̀rùn wẹ̀yìn àwọn ọmọ wo ṣàkí tó fi sílẹ̀ dáná wọ́n lè ṣó. Ó ti bẹ̀rẹ̀ àṣùtọ̀nà lẹ́kún ọdẹ wọn bá ti kú ní àmọ́ọ̀dù ọ̀tá ìbáyọ̀ bí yóò bá ti kú ọ̀tá ìbáyọ̀ bí wọn dára gan ni ọmọ ti lọ. Èrò tí ló ní yọ̀lẹ́ wa ẹ kí wọn ní Ìbàdàn. Èmi ń bẹ, mo ń bẹ nígbà tí níbi okùn bàbá wa, ó ní ọjọ́ bá dá díẹ̀ ní bàbá àbò rọrùn. Bàbá òkú ẹ̀yìn ló fi sí. Wọ́n ní oṣù òkú ẹ̀yìn ló fi sí. Ẹ wọ́n wẹ́yìn bàbá yìí, ó lè dára tó wọ́n gbà. Bàbá òkú. Bàbá òkú ẹ̀yìn ló fi sí. Ọmọ wẹ́yìn bàbá òkú dáàtò. Bí bàbá wọn ti kú, obìnrin ọkọ ní ẹ̀rù ọyọ́ má bàbí jẹ̀jẹ̀ gbogbo ìjọba ọ̀bí. Ọjà mọ̀rẹ́ kù ní o, mọ̀rẹ́ Julius ló ṣí àfihàn mi láti.